in ti a fe ba ra wa so ohun na ni pe bawo la se fe gba olohun ba gbo bawo la se fe ni money so olohun ba dojodo akoko ati mo tele n pe kini igbagbo orikun mefa loni alakoko a gbo olohun ba gbo adegba awon malaika re gbo a gba awon tira gbo a gba awon ojise gbo adegba ojo keyin gbo adegba kadara gbo bawo la se fe gba olohun ba gbo lododo ohun na ni pe kini a gba olohun ba gbo pe ikan soso ni olohun ba ni ibi rububiya ki lo nje rububiya ohun na ni pe kini a gba olohun ba ko pe olohun ba ni kan soso ohun ni o seda gbogbo agba nla aye ohun lo si nfun wa ni jije ati mumu ohun lo si ndari gbogbo agba nla aye olohun ba ni kan soso ni a gba pe ohun ni kan soso eyo kan ni nibi kini gbogbo awon ise alakoko ni yen ninu pa fe gbo olohun ba gbo ohun na ni pe kini a gbo olohun ba gbo nibi uluhiya e ki lo nje be ohun ni pe kini a se olohun ba lokan soso nibi ijosin tawa eru e nse fun a gbodo da nkan mi papo mo olohun ba ni kan soso la gbodo ma se kini la gbodo ijosin fun a se ni okan nibi kini nibi ijosin tawa eyan ijosin fun ninu e iketa ohun ni kini a se a gba olohun ba gbo a se lokan soso nibi awon oruko e ati awon eroyin e awon oruko olohun ba nje to sora e abi anobi pe a gba lokan soso nibe ati kini awon eroyin e ohun na ni pe kini awon oruko olohun ba to sora e abi awon eroyin to fi eroyin are ninu quran abi I to se pe ni enu anabi wa muhammad sallallahu alaihi wasallam ko ma ba enu e lati gbo to bi olohun ba loruko kan abu fi oyin kan royin oruko kan awon kan woyi la ma se kini a ma gba olohun ba gbo pe okan soso ni nibi awon nkan woyi ohun na ni bi kini nti olohun ba fi rin le fun re a fi rin le fun n to ba si lekuo lara pe kini yi ko n se temi ko n se temi a se kini a lekuo a se awon nkan woyi la lai so pe a fe ye segbe kan abi a fe pa awon iroyin kan ti awon iroyin olohun ba kan a fe pa ti a fe olohun ti fi iroyin are awa ni iro awo ni fi iroyin e abi kan fun ma wadi pe bawo gan ti olohun se ri bawo ni iroyin e abi bawo gogogogan lo se ri abi ka fe ma bo olohun ka fe ma fe olohun ba jo nkan mi gbogbo awon nkan bayi agbodo se kini agbodo jina si tefe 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 ni bi awon oruko olohun ba ati awon iroyin olohun ba agbodo ma wa pe bawo gan lo se ri abi ka fe ma fi jo nkan mi gbogbo agbodo se kini agbodo jina si eleyi ni iketa elekerin ohun na ni pe kini agbodo ni gbagbo pe olohun ba nbe to awon kan wa to se pe ni won gba po olohun ba nbe o so ba agbodo se kini awa gbodo ni gbagbo pe kini olohun ba nbe olohun ba nbe ki wa ni awon eri abi awon evidence to ma toka si wa lo si bi pe olohun ba nbe awon eri to ma toka wa lo si bi pe olohun ba nbe eri to po repete ni o po sugbon lakotan lakakan ko lakotan a pin si kini ona merin ona merin alakoko ila kayi elekeji ohun ni ta n feel ta n touch tabi ta n ri tẹ́lẹ̀ pé ta n feel is ti sense ọ̀gá wa n ta n ri báyìí odi méjì ẹlẹ́ẹ̀kẹta ohun ni àdámọ́ tọ́lọ́run ti dámọ́ wa ẹlẹ́ẹ̀kẹrin ohun ni kini sẹ̀ríà sẹ̀ríà ọlọ́run ọba tọ́ alákọ̀ọ́kọ́ ka wá sọ túmọ̀ ẹ̀ kí ni ìtumọ̀ àlákàyè ta sọ pé alákọ̀ọ́kọ́ ní àwọn ẹ̀rí ta máa fi mọ̀ pẹ́lú àwọn bá ń bẹ ìlàkàyè ohun náà ni pé kí ni kò possible fún làkàyè tó bá pé dáadáa tí ò ń ṣe pé làkàyè yẹn ti yẹ làkàyè tó pé ló kó máa wo orí ilẹ̀ báyìí kó dẹ̀ rí gbogbo bí ètò orí ilẹ̀ àti gbogbo sánmọ̀ bí gbogbo ẹ̀ ṣe wà létò létò gbogbo àgbá ńlá ayé òun ń yọ òun ń wọ̀ à ń rókun à ń rọ́sà à ń ráwọn igi ilẹ̀ ń ṣú ilẹ̀ ń mú gbogbo àwọn kiní yẹn ń lọ létò létò tí kankan náà ò ṣe kíni tí ó dàrú kó máa wá sọ pé gbogbo kiní yẹn kàn wà bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan tó ṣe kíni tó dáa kò sí nǹkan kan tó fi síbẹ̀ ìlàkàyè tó bá pé kò gbọdọ̀ ṣe kíni kò gbọdọ̀ ronú bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ gbà pé kíni gbogbo tá à ń wò tá a bá láyé tá à ń rí gbogbo oríṣiríṣi nǹkan tó wà láyé sánmọ̀ ilẹ̀ odò ọ̀sà igi gbogbo ẹ̀ ọrùn òṣùpá gbogbo ẹ̀yìn ó gbọ́dọ̀ ní adẹ́dá kan tó ṣe pé ní ẹyọ kan ṣo tó ṣe pé ní òun ló da òun ló sì ń darí gbogbo ẹ̀ bí gbogbo ẹ̀ ṣe ń ṣe kíni tó ṣe ń lọ létòlétò tó rọ́nà wọn bá sọ ní àlùkùrá ni pé àmúkólékù mi gẹ́gẹ́ ṣe in àmúhómùlùkàlékù àbí ṣé wọ́n dá wọn látara pé àìsí nǹkan kan ni àbáwọn náà dá ni
fun di le ilakaye to pe o gboro gba pe kini olohun oba deda kan be to se pe ni ohun lo da gbogbo awon kan ta n se kini ta ba laye ta n ri alakoko ni elekeji ohun ni ifuramo ta n foju ri sensor gan ta his ta n foju gba awon kan ta n se kini ta n ri abi ta n gbo abi ta n feel eleyi evidence mi ni eri mi ni pe kini olohun oba nbe to ri pe lapojuwe eyan wa nu banuje tabi eyan wa nu inira kan eyan je tewo emeje yi soke aka o meji soke bayi a de bes ni pe olohun ba o nton se mi ban kapo nton se mi ban kapo kini a de po o sadua so olohun pe nkan kan se kini ye olohun de gbadua yen kini ye de po ti kini ye po yen se eyan o to ka pe kini olohun ba kan be niyan to se pe ni ohun lo kapo abi o pe olohun ba o kawo soke o sadua o se kini kini ye de po nbe abi lapojuwe anabi kala ta fun wa ba o nsadua njo kan pe kolohun je kojo ro anabi den nsadua anabi o ti so kale nbi to tin nsadua to se pe ni gbogbo erun gba anabi bayi o kun fun mi ni bakan to pe oju bere si ni dale ntan jo tan wi ni ile nsin oju nro asin foju ri iwo na o nsadua so olohun ba olohun de kakini eku o feel e pe ah adua yi ma ti gba loto eleyi na evidence ni pe kini pe olohun ba nbe abi apojuwe itan awon meta to se pe ni won wa sinu gogo okuta simo won nbe gugu won de be sin sadua kankan bo le se sadua okuta yen de nsun titi ti bo osu okuta yen fi sun ti gugu won fi se kini ton fi jade ku onu bi apata ti won ha si abi evidence mi de le na to fi ntoka pe kini to ye pe won ri bayi o de nsele loju won so won feel e won de ri pe kini o sele loju won so eleyi ohun to ka pe kini olohun ba nbe bakan na elele lekeji ta pe ni nta n feel hiswa o di meji be eleketa ta pe ni kini adamo to lo ndamo wa ohun ni pe kini gbogbo omo parakota tan bi an bi won lori adamo to lo ndamo won ni o pe ko ma je muslimi sugba won obi e awon obi won mejeji awon lo yi won pada na ma so won di yahudi abi to ma so won di nasara abi to so won di kini na ma so won di yahudi abi to ma so won di christian abi to ma so won di awon ton sin so olohun ti dada mo yen mo wa so ele yen be ele kerin ohun na ni kini ta pe ni sharia sharia olohun oba sharia olohun oba ninu quran ni bo inu alquran o po re pateno alquran evidence to toka pe kini to ye pe o n toka pe olohun oba nbe bi ko se pe ni ko ti e si aya kan ninu alquran ti bi se pe aya yi o n toka wa si bi pe kini olohun oba o nbe ikan soso de ni olohun oba oba aleke ola so olohun oba nbe o pelu gbogbo awon eri ta kai ati awon eri mi ta le ka ton to po re pete iyen be ka wa bo sori inigbagbo si awon malaika to je elekeji ninu awon origun gbagbo inigbagbo sawon malaika bawo la ye fe gba awon malaika gbo a gba awon malaika gbo pe kini agba nla aye kan ni won to pamo sawa eda oju wa o to won sugbon agba nla aye won be to pe awon na nse mi awon na nbe olohun ba da won latara imole olohun ba ti da won won si nte lase olohun ba ase olohun ba pa won na ntele awon o kin se olohun o kin ya pa kini ase olohun ba won le mi won lara won si ni la kai atokan awon na lokan won ni la kai evidence bi la fi mo pe won lemi ona na pe olohun so ba sanu alquran pe ruhul qudus kun nazala wa ruhul qudus emi on to ka pe kini awon malaika se kini won lemi kila ma fi mo pe won lara awon na lohun so na alquran pe jalul malaika ti rusulan uli ajnihati masna wa sulasa wa ruba olohun so ni pe won lo se awon malaika won yen won se won lojise yi to ni ye meji nbe nu won yi to ni ye meta yi to ni ye merin yi to de ni ye to ni ye merin o nbe nu won pẹlú ṣe sọ náà kan nílé so àwọn malaika náà ní ara bákan náà àwọn malaika náà ní ọkàn wọn tó ní làákà ìtàn fi ń rò nǹkan evidence ti ẹ òun náà ní pé kí ni hata ìdá fúzi àǹkólóbìhìm kọlu mọ́ta kọlu àrọ̀ bukum so eléyìí evidence pé kí ni àwọn malaika wọn ní ọkàn òun nìyẹn so a gba gbogbo àwọn malaika gbọ pátá àláfíà ọlọ́run ọba kó máa bá wọn a gbà wọn gbọ a dẹ gbà wọn gbọ pẹlú gbogbo orúkọ tọ́nà wọn bá sọ wọn àwọn kan wà nínú wọn tó yẹ pé ní ọlọ́run ọba dárúkọ wọn fún wa nínú alquran orúkọ tọ́nà wọn bá sọ wọn síkíní a gbà wọn bẹ bíi jibril mikael israfil àti malaika kú a gbà gbogbo wọn gbọ pẹlú orúkọ tọ́nà wọn bá sọ wọn kò fẹsẹ̀ rinlẹ̀ pé orúkọ malaika kú orúkọ ẹ̀ ń jẹ́ israel kò fẹsẹ̀ rinlẹ̀ bẹ́ẹ̀ malaika kú náà la mọ̀ tó ń jẹ́ so gbogbo ohun tọ́lọ́run ọba fi ròyìn wọn gbogbo àwọn orúkọ tọ́lọ́run ọba sọ wọn
to pe won won la ma se kini a ma gba gbogbo won gbo be ati awon oro yin won papata gbogbo e to lohun ba so fun wa won la ma se kini a ma gba gbo ati gbogbo awon ise to lohun ba fi ti onikalupu iwo iwo ni o ma roju iwo ni o ma se le iwo ni o ma se le gbogbo ni la ma se kini a ma gba gbo ati gbogbo awon iroyin papata to lohun ba fi royin won iyan malaika a ma se kini a ma gba gbogbo e gbo eleyi bayi la se ma gba awon malaika gbo iyen be awa bo sibi ti kini gbigba awon tira gbo awon tira to lohun ba fa awon ojise olohun a gba gbogbo awon tira gbo gbogbo tira papata to lohun ba so kale lati sonmo a gba gbo pe kini oro olohun oba ni olohun oba oro to so ohun ni a de gba gbo pe kini olohun ba so kale ni ko nse pe olohun ba da to awon kan ni olohun da ni a ni olohun o da oro olohun oba ni to so kale fun won olohun ba ba le ki ola bakan na o de so kale fun gbogbo awon ojise o so tira onikaluku kale fun tira onikaluku olohun ba se kini so kale fun to olohun ba so onikaluku kale bayi pe laqad arsalna rusulana bil bayinat wa anzalna ma'ahum al kitab so olohun ba so onikaluku an le kini awon ojise o mun so kini tira kale fun onikaluku so a gba gbogbo awon tira gbo ati gbogbo nto lohun ba ba fi ko wa to fi mo wa ninu awon oruko awon tira yi bi alquran ni abi tawrat ni abi injil abi zabur abi sufi musa abi sufi ibrahim abi sufi musa gbogbo papata kolon ba wa ke gbogbo awon ojise olohun alafi olohun ko ma ba won a gba gbogbo awon tira yen gbogbo awon oruko ti olohun da fun wa lati quran kini a gba won gbo gbogbo awon itan abi awon oro ati awon idajo to wa ninu awon tira yen a gba gbo ti quran o ba ti pare bo ti quran ba ti pare a gbodo ni gbagbo pe kini quran ti pa awon opolopo awon idajo to wa ninu awon tira to siwaju e quran ti pa opolopo o ti pare so ko rangun fun wa Qur'an ti de kila tuwa nwa kakiri, katu ma lo si bi yin kankan ton pe ni Israeliyat, awon itan to ye pe, won lo ko wa lati awon tira, aye ijo won ton lo ko wa lati inu e, katu ma se kini, katu ma gbagbo, iro, ko rorun, ko da, katu ma fi nto lohun ba, iro ka fi nto wa ni Al-Qur'an le, olohun ba je ti so ni Al-Qur'an pe, nahnu naqussu alayka ahsanal qasas, ito fi nda ju nutan, awon lohun ba a pa itan yen fun wa nabi, so itan to daju, to je kun lalafia ju, o ti wa ni Qur'an, ke ati wa lo nwa ni bi awon itan to ye pe kini o fi be lalafia to ito wa nu quran lo se kini lo da ju se lalafia ju ohun lo ye ka se kini ka gba mu so kini ta nfi alquran le ta tu wa nwa tan ka kiri lo sibomi so fun di eleyi alquran ni itan to lalafia ju lo to de se kini to da ju ibe lo wa so ka gboju ko nbi kini ka ma tu ma wa awon israeliyat kan ka kiri so ka ma lo bo awon itan lojo awon ni philosophy abi nkan kan ka se kini ka jina sibe alquran gogon o ngogo lo ore aye ati ore alkiyamo ibe lo wa ibe ni oni ke se kini ka ma ti wa itan to ibe ni itan to daju ati to lalafia ju wa iyen be ka wa bo sori inigbagbo si awon awon anabi olohun ati awon ojise awon ojise bawo la se fe nigbagbo si awon anabi awon ojise olohun ba ike olohun ati olohun ko ma ba mu ohun na ni pe kini a nigbagbo pe awon anabi olohun awon ojise olohun ta wi won yi eru olohun ni won o a ni ma josi fun won eru olohun ni gbogbo won won se nte se pe ni awon ma pa fe ma josi fun won awon ojise ba kan na a gbodo pe won ni ro a gbodo pe won ni ro ike olohun ati olohun ba ko ma ba wa a de gbodo ni gbagbo pe kini olohun ba lo ran won nise olohun lo ran won olohun ba de gbe wa yi wa ba won n gbe informi wa yi wa yi olohun ba o wa n ba won olohun ba si kun won lowo pelu awon nkan to da salu awon ami awon aya ati awon nkan to ma da salu àwọn ọta jẹ wíwọn yìí àwọn òjísé wíwọn yìí àmọ náà tọlọrun bá gbélé wọn lọwọ pé ẹ lọ fi jíṣẹ wọn gbẹ wọn ṣàbòsí wọn ṣe kíni wọn gbé àmọ náà tọlọrun bá gbélé wọn lọwọ wọn fi jíṣẹ fáwọn èèyàn wọn dẹ ṣe wáàsí fún àwọn èèyàn wọn gbìyànjú wọn ṣe wáàsí fún wa wọn sì jagun wọn jagun sójú ọ̀nà tọlọrun ọba bó ṣe yẹ kí wọn ṣe é àádẹ nígbàgbọ pé àkọkọ àwọn ànọbì gbogbo àwọn ànọbì olóhùn pátá àkọkọ wọn òun náà ni adam àwọn òjíṣẹ́ tí wọn àkọ́kọ́ wọn òun náà ni nù àláfíà ọlọ́run ọba kó máa bá wọn ẹni tó wá jẹ́ ìgbẹ̀yìn gbogbo àwọn ànábì àti gbogbo àwọn òjíṣẹ́ pátápátá òun náà ni ànábì wa muhammad ìkẹ́ ọlọ́run àti ọlọ́run ọba kó máa bá so ẹnikẹ́ni tó bá dìde lẹ́ni àbí tó lẹ́yìn táwọn ibi ti kú tán tó ti lọ tẹ́nìkan wá dìde tó pera ẹ̀ lánàá bí ọlọ́run ọba àbí tó pera ẹ̀ lójíṣẹ́ ọlọ́run ọba lẹ́yìn ànábì wa muhammad ìkẹ́ ọlọ́run àti ọlọ́run ọba irú ẹni bẹ́ẹ̀ kẹfìrí ni o ní kẹfìrí tó tóbi ẹni yòówù kó lè jẹ́ ẹni tó bá ti fi lè pera ẹ̀ lánàá bí ọlọ́run àbí tó pera ẹ̀ lójíṣẹ́ ọlọ́run lẹ́yìn táwọn ibi ti jáde láyé lánàá bí ti lọ
iru eni be kefiri konbile ni ni kefiri to tobi so ah gbodo pe lododo abadan ah ko ti e possible ko pa fe pelu lododo fun ji eleyi agbodo gba gbogbo awon anabi olorun ba gbo gbogbo awon ojise na agbodo gba won gbo iki olorun ti olorun ko ma ba wa a de gbodo gbogbo nte olorun baba ko wa to fi mo wa ninu awon oruko won abi awon iroyin won abi awon itan won to wa latodo won gbogbo nte olorun baba so fun wa npa e ni gbogbo e papata lagbodo se kini lagbodo gbagbo ati gbogbo awon awon ami awon nkan to dasha lu abi awon mujiza to olorun ba fi kun won lowo to olorun ba fi support won gba ton pepe gbogbo lagbodo se kini lagbodo gbagbo patapata a duun bayi I to doni se pelu ijo keyin igbagbo pelu ijo keyin ati igbagbo pelu ti kadara to je meji to ku a ma so ninu video wa to nbo lona.